Ọlọ́run ìpè, ọba gbogbo agbára, ìjìnlẹ̀ nínú àwọn ọ̀run, ọba tó lọ kọrin kése àrí ìró àlá olódùmarè, igi lẹ́yìn ọgbà wa, jọ̀rọ̀jọ̀rọ̀ fẹ́ńfẹ́fẹ́ńfẹ́, gbangba-gbangba olódùmarè, ọba tó wà káyé tó wà, ọba tí yóò wà nígbà táyé ò ní sí mọ́, olùkọ́gun òde ọ̀run àjọsùn èdùmàrè, ọba tó pọ̀ ní iye ìràwọ̀, atórí aláìsùn ọ̀ṣẹ́, òwẹ́rí ọmọ fín dákedáke, gbanigbani à ń sáyà, ègbè lẹ́yìn ẹni à ń dá lóró, ògbèjà oníjàjà kẹrù ó boníjà, atófara tìbí òkè, aṣáájú ogun lálọ, akẹ́yìn ogun lábọ̀, àárín ogun gangan fúnra rẹ̀, kábíyèsí ìjìnlẹ̀ nínú àwọn ọ̀run, ọba àwọn ọba, ọba tó ń ṣiṣẹ́ rírí, atóbájayé ọlọ́wọ́ gbọgbọrọ tí ń yọ ọmọ rẹ̀ lọ́fìn, ògo ni forúkọ rẹ, ìjìnlẹ̀ ìfẹ́ gba ọpẹ́ wa. Àdúpẹ́ fún ìjẹ́ àlàáfíà ọjọ́ kẹsàn-án àdúrà yìí, ọlọ́run gba ìyìn wa. Atọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ lónìí, àjíǹde àti ìyè dáríjì wa o. Orúkọ Jésù, níbi gbogbo tá a ti fojú ògo àti ẹwà rẹ bínú, ọlọ́run ṣàánú fún wa. Gbogbo ẹ̀ṣẹ̀ lórúkọ Jésù dáríjì wa. A bẹ̀bẹ̀ fún agbára ẹ̀mí mímọ́ lónìí, ọlọ́run jàre fi fún wa o. Má jà ṣe tara wa lónìí. Orúkọ Jésù kó rọ̀gbà yí wa ká. Àjíǹde àti ìyè kó máa bá wa lọ lónìí o. Ọlọ́run ẹ̀mí mímọ́ má ṣe padà lẹ́yìn wa. Gbọ́ àṣẹ ìpè lórúkọ Jésù. Mo gbàdúrà fún ọ bí ikọ̀ àti ìríjú olódùmarè. Lé tó kù kọ́dún yìí ó parí, ìpọ́njú ò ní dé bá ọ. Gbọ́ ohùn olódùmarè. Lé tó kù kọ́dún yìí ó parí. Mo súre fún ọ níbi gbogbo tó ti ń gbóhùn mi. Lórúkọ Jésù, ìbànújẹ́ kéré ó tóbi kò ní ya ilé rẹ o. Mo gbàdúrà fún ọ lónìí, lé tó kù kọ́dún yìí ó parí. Lórúkọ Jésù, ò ní ṣe déédé ìbànújẹ́. Lé tó kù kọ́dún yìí ó parí. Lórúkọ Jésù, ẹkún kéré ni ó tóbi ni. Lórúkọ Jésù, kò ní bọ́ lójú rẹ. Lé tó kù kọ́dún yìí ó parí. Lórúkọ Jésù, mo gbàdúrà fún ọ lábẹ́ ìṣàkóso bó ti wù kó rí, ogun lórúkọ Jésù kò ní wọnú ilé rẹ. Mo gbàdúrà fún ọ lé tó kù kọ́dún yìí ó parí. Níbi gbogbo tó ní ènìyàn sí lórílẹ̀‐èdè àgbáyé, etí ò ní gbọ́ ọ níbi sí wọn. Mo gbàdúrà fún ọ bí ikọ̀ àti ìríjú olódùmarè. Lé tó kù kọ́dún yìí ó parí, ò ní sọmọ nù. Lé tó kù kọ́dún yìí ó parí lórúkọ Jésù. Sátánì ò ní gbẹ̀mí lọ́wọ́ rẹ. Lé tó kù kọ́dún yìí ó parí. Mo gbàdúrà fún ọ, a ò ní fi ọ palẹ̀ ọdún mọ́. Lórúkọ Jésù, mo súre fún ọ lónìí. Ọmọ aráyé wọn ò ní rí ọ gbéṣe. Lé tó kù kọ́dún yìí ó parí. Lábẹ́ ìṣàkóso bó ti wù kó rí. Mo gbàdúrà ayé wọn ò ní rídìí rẹ. Lórúkọ Jésù, lé tó kù kọ́dún yìí ó parí. Mo gbàdúrà fún ọ lórúkọ Jésù, ọdún ò ní parí mọ́. Ọdún yìí ò ní gbé omi. Ìwọ ni wàá fayọ̀ parí ọdún. Ìwọ ni wàá lo ọdún ìgbó túútú lórúkọ Jésù. Mo gbàdúrà ẹ̀yin fi ohunkóhun mọ́ orúkọ Jésù. Lé tó kù kọ́dún yìí ó parí. Ìyìn Ọlọ́run á gbẹnu rẹ kan lórúkọ Jésù. Lára àwọn tó máa dúpẹ́, lára àwọn tó máa yin Ọlọ́run lórúkọ Jésù, a ò ní fi tirẹ̀ ṣàpélé. Mo gbàdúrà lára àwọn tó máa kí happy new year lórúkọ Jésù, ọ̀run á kà ọ́ kún wọn. Lórúkọ Jésù, Bíbélì sọ nǹkan tó dá mi lójú wípé ó ní bí Olúwa ò bá kọ́ ilé náà, àwọn tó ń kọ́ ọ ṣe lásán. Bí Olúwa ò bá pa ìlú náà mọ́, olùṣọ́ a máa jí lásán ni. Mo sọ fún Ọlọ́run lónìí, mo gbàdúrà fún ọ lónìí lórúkọ Jésù. Lára àwọn tí Ọlọ́run máa pamọ́, lára àwọn tọ́lọ́run máa ṣọ́ títí tọ́dún yìí ó fi parí, àtèmi àtiwọ́, àtọkọ mi àtọkọ rẹ, àtaya rẹ, àtọmọ rẹ àtọmọ mi, àtòbí rẹ àtòbí tèmi, àtẹ̀gbọ́n àtàbúrò, lórúkọ Jésù, àtọkọmọ aya ọmọ ọmọ wa, orúkọ Jésù, ọ̀run á kà wá máwọn tí ó pamọ́. Lórúkọ Jésù, yóò fi wá sí abẹ́ ààbò rẹ̀. Oore ọ̀fẹ́ Kristi yóò tó fún wa. Ààbò ọ̀gá ògo yóò dájú lórí wa. Bẹ́ẹ̀ ni Olúwa wí o. Jésù Olúwa wa, àmín. Yóò dára fún wa. Ẹ jẹ́ ká rí i pé a gbàdúrà yìí ká fi ránṣẹ́ sáwọn ẹlòmíràn.
èmi náà ní olólùfẹ́ yín Lady Evangelist Bọ́láńlé Ọlátòbí Ọlọ́finlúyì. God bless you. Amen. Thank you.